Action. En to debe. To je pe o fe han, o si fe lowo. Gbogbo ona ni won gba lati ri han. Ni o fi lowo. Iru won ni o je pe ko se ni tin won o le sun pelu e. Ki won le roruko, kun si le rowo. Pe ah omo yen o dogba dele. Ejo ta lo le ba mi get omo yen. E je kin kowo le. Ohun lo wa poju. Awon ti won wo olokere ti won ri pe Kurandan, Ogogondan, Madam Sajendan, mo fe dabi kura, mo fe dabi Madam Saje. Won o mo ibi ti Madam Saje ti bere. Mo koko ki gbogbo awon ololufe mi ni le loko ati leyin odi pe e ku jo meji jo meta ta tin gan ni ara wa. Oju te fi wo wa oni fo, iti te fi ngbo wa koni di. Gege bi ibere ti atokun bere lowo mi. Won ni ti agba mi ba nso iriri ti oju ohun ri ko won o to dagba majesin mi le so pe kolorun ma je ko hun dagba mi o le so pe ko sowo ni di ise ere abi owo wa nbe amo ninu ohun gbogbo ka ma dupe nigba ta wa bere ehun ti awon eyan pe ni interest nla fi wo nkoko mo be àmọ́ ngbà tí àkókò àti gbọ́ bùkátà dé tí àwọ̀ pé tó gẹ́gẹ́ bí ọkọ ìyàwó nínú ilé ọkọ gbọ́dọ̀ sojúṣe lórí ìyàwó nígbà tá a ríra wa bí baba lórí ọmọ pé baba gbọ́dọ̀ ṣe ojúṣe lórí ọmọ la tó wá wò pé iṣẹ́ yìí èèyàn mà gbọ́dọ̀ wá kún ìrìn ẹsẹ̀ ó sì gbọ́dọ̀ rí jíjẹ múmu a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé bá a ṣe ń ṣe jíjẹ múmu òun wa àṣírí ń bò Ọlọ́run gbọ́ bùkátà wa. Èyí tí mo kàn rí níbẹ̀ ni pé bí kálukú bá ṣe ṣòwò ni ó ṣe jòrè ńbẹ̀. Ẹlòmíì ẹ rí i pé ní àárín àwọn onídàrúkẹ́ yálà ẹni tí ń ta ìrẹsì tàbí tí ń ta gàárì tàbí tó ń ta ìrẹsì. Ẹni tí ń ṣòwò tó jẹ́ pé ó ń fi ìbẹ̀rù Ọlọ́run kún òwò ṣiṣẹ́ wọ́n wọ́pọ̀. Àwọn kan sì wà tó jẹ́ pé wọ́n ń dọ́gbọ́n sí Agolo, wọ́n ń dọ́gbọ́n sí Congo. Wọ́n ń dọ́gbọ́n sí àpò tí wọ́n fi ń tajà. Àwọn kan máa wọ́n aláfọwọ́kọ́. Àwọn kan wọ́n ní ò lè fọwọ́ kún o. Bọ́rọ̀ eré orí ìtàgé náà bó ṣe jẹrun. Kálukú lọmọ bóun ṣe lè ṣe tóun ó jèrè. Bóyá èrè ọjọ́ àárọ̀ nídìí iṣẹ́ eré orí ìtàgé nìwọ́ wá ń wá. Àbí èrè ọ̀sán àbí èrè alẹ́ ọwọ́ kálukú ni yóò ti yàn. Èrè àwúrọ̀ nídìí iṣẹ́ eré orí ìtàgé nìyí. Ẹni tó débẹ̀ tó jẹ́ pé ó fẹ́ hàn ó sì fẹ́ lówó gbogbo ọ̀nà ni wọ́n gbà láti rí hàn ni ó fi lówó irú wọn ni wọ́n jẹ́ pé kò sẹ́ni tí wọn ò lè sùn pẹ̀lú ẹ̀ kí wọ́n lè rorúkọ kí wọ́n sì lè rowó tí wọ́n bá rí i pé ẹni yìí ti ń bá gbọ́ lábẹ́ rẹ̀ ti ń bá súnmọ́ n ó lorúkọ n ó sùn tí àbí kí n ó gbé súnmọ́ tí wọ́n bá tún wáwò pé òkè ẹni tí mo ń tẹ̀lé tí mo rò pé yóò fún mi lóko bàbá àlàyé kan wà tó tún ń fún lówó n ó tún súnmọ́ sẹ̀rí pé àárọ̀ lẹni yẹn wọlé ó sì fẹ́ tètè là ó fẹ́ tètè lu ó sì lohun tó ní láti fi wá ohun tí ò ní eré rẹ̀ náà ń bẹ o lè jẹ́ láàárọ̀ kọ́ràrí lọ́sàn-án kọ́dọ̀ wa alẹ́ kọ́ mọ́ sí nǹkan kan mọ́ eré ọ̀sán lẹni tó ti ń farada bọ̀ pé òun fẹ́ ṣe iṣẹ́ yìí ó dẹ̀ rí i pé béèyàn ò bá ní farada ó sì ń farada ó ń farada àwọn kan wá ń dé lẹ́yìn ẹ̀ tó jẹ́ àárọ̀ tiwọn ó wá rí i pé wọ́n ń là wọ́n ń lu ojú kan náà lòún wá òun náà wá lò wé béèyàn ò bá ẹ̀yìn tí ò bá mọ bí ẹgbẹ́ rẹ̀ ti ń là àbí bá ọ̀nà ṣe ń pa òun náà wá fẹ́ wá kúnrin àṣẹ if you come beat them you judge them bọ́ọ̀bá lè tayọ wọn ìwọ náà darapọ̀ mọ́ yọ́ọ̀bá darapọ̀ mọ́ gbogbo wàhálà tó ti ń ṣe bọ̀ lọ́jọ́ àárọ̀ tó yẹ kó nífaradà lọ́sàn-án náà bóyá ọlọ́run ti ṣetán àti dá lóhùn yọ́ọ̀bá òkè ẹ̀dákun bó lẹ ṣe rìn wọ́n bá fa òun náà lọ ìrìn tí wọ́n ń rìn bóyá ó darapọ̀ mọ́ ẹni tí ó sùn tí ẹni tí ó fún iṣẹ́ àbí ẹni tí ń gbowó fún wọn ni wọ́n lọ lè jápò wọn bóun ni ó ṣe jẹ èrè rẹ̀ ní túláàsì lọ́wọ́ ọ̀sán nù àwọn eléré alẹ́ làwọn tó yẹ pé wọ́n nígbàgbọ́ nínú ohun tí wọ́n ń ṣe wọ́n sì mọ̀ pé yálà ó pẹ́ àbọ̀ yá bó pẹ́ títí akólòlò àwọn ó pe bàbá àáké títí nkegi tí ò dákẹ́ ó ní ohun tí ó gbà lọ́dọ̀ ògì èyí tí ń lọ sùn tí ò lọ tí ń lọ sùn tí ò dábọ̀ ó ní ohun tí ó gbà lọ́dọ̀ sùn ọmọ tí ń pe bàbá tí ò dákẹ́ ó ní ohun tí ó gbà lọ́dọ̀ bàbá ni ìwọ tó ń ṣiṣẹ́ kan tó ò dẹ̀yìn ń bẹ̀ tó ò tẹ̀tì tó ò sì wá ago alágo sáré tó ò wá ago alágo ṣiṣẹ́ bí òrè ayọ̀ rẹ̀ bá dé
daju daju o ye ko le bayan kale nitori pe n te ajiya fun nikan ni ki tojo n ta ba fara sise ni tojo lowo eni se ri po yato won wa ni ile tin toro omo ale be ni idagba e ri pe iru wa ogiri wa ni awa ta n wole si ori ise ere ori tage nisin papa julo awon awon obirin eni to lo anfani pe social media de to gbere saye to rero pupo tawon kan wa ri pe tori po rero pupo won ba fa amora iwo na mo bo wa ba wa se nu ere ohun na ba ba ko pa nbe o egbin hoho ni yo tele di bo ko man tan bo ra kora jinjin ni koda koroko tin fu tin fo loke nkan ti o bi pe orisun ere igangangangangan won o sun de be njo kan yo we ni ti o mo so fun pe e dakun nkan ti won ni nse bi bayi ogbon oni ndasi se ri pe ko si nkan to se dogbon si ki se de ko se di se re ori tage nikan awon obirin ni sin agaga awon ti o ti ni gbagbo nu okunrin to je pe onile mosu te npe ni single mother yala won ko sule olori won ko sile obirin to ba ti lo ile oko tori pe okunrin o le ba hun se ohun nikan lo won mo deru ohun gbe o da le mosu ni o da dugbosu o da lusu o nda duo iru won ni won wa ma wo ona kanun lati le pe ko juma ti won ko si nkan tun wo le se lati je pe awon la o le ma je di ise ere nikan awa ri avenue idi ise ere a ri anfani idi ise ere pe ibi tawun yo ti tete mo mi won a ri pe mo rewa won o kowo le mi won ra mi ohun lo je dabi ka ni awon kan na si wa to pe ti won ba ti n wo ran wo nkan meji won wo baba titi n jiya bo lati jo pe ngba mo wa primary school baba yi ma se awon kankan ti o munu mi dun ti won o sore fun pe omo yen o dogba dele ejo ta lo le ba mi get omo yen e je kin kowo le ohun lo wa po ju to ba je pe ise ere la fi n kole la fi n ra moto la fi n se ohun ti eyan fi n se ni nbi temi na ba wa ni isin o koja be e ma ro pe mo so fun pe ya nje mi o abi temi ori bo se ko ri o bọlọrun se to ni mo se nto mo si mo pe laipe laijina ileri ayo yo si tubo se o tin se o yo se ninu aye mi tori pe baba nawo sori ile ta nawo sori oko ta nawo sori ile oni bi ta wa na nawo si ọlọrun si n gbadura wa yin o ni ke eyan ma se mi laanu to ba laanu to fe se koda be eyan ba paki eyin Range Rover 2023 to ba bo lenu e to ba ni e dakun e ba wa 500 naira be eyan ba ni 1000 ko fun ohun to mu oni Lamborghini to paki sese ona tin pe e ba wa toro ko bo e ma ja wo ohun to gbe wa ohun to le wa toro ohun e je karo ko je won ba ti mo le so e se won atokun mo ti menu ba na lekan awon ojo danda gbenu awon ti won wo lokere ti won ri pe kurandan ogogondan madam sajendan mo fe dabi kura mo fe dabi madam saje won o mo ibi ti madam saje ti bere mo de so fun yin lati bere pe ti agbalagba mi ba n so ohun to jo ohun ri ko ohun o to dagba majesin mi o mo se pe polorun ma jo won o dagba ni ta ba n fola eyan toro e ja kokko wo ipile e ja wo rin ajo ti won ti n babo be eyan ba ti e fola aru mi toro yo mo jo mo sanan ba bi ara o yo mo damu yo mo padanu nkan eni ti o ba le fokan sin ti o le farasin bi awon te daruko yi won le la won le ilu bi ti won idi ni pe idandan ni won ri lokere won wa sare wa won ro pe ka won si debe na ka won na wo gan ko si ma dun ko ma dan lo ngba ti odan mo won tin ba lo won tin ra won yan farapo won ra won yan fa won goke ngba to ya agbara won ogbe mo pe emi temi o ko kini yo won pada se se aro won pada senu se won ki se se won won yoju ran ni bo eni to yan se yi layo ara eni to je pe won wa nbe kiru wa yo to de di mo se nsoro iko e lo ko o si tun se dede o tun se dada o si gba pe yo se se lojo kan won si toro je won toro mu won si la won o si sagbe te ba wa riru eni be lola awon to ti wa tan sare wa tan boya won ko wole won fowo rapo won ma foju akusa bi alai mo kan se iya ta won yen ti je awon te daruko yen to ti je ko le je ku won rare ndi seyin mo tori pe ise ti won ti se le gan elomi nigbati oba wo won nigba baji laaro eni ere ta wa ti se ni odun mewa seyin te lomi o ti wo se mo pe tuntun ni laaro yi te lomi ba wo ise ere ki iku be ni o sere ki iku
asesile wa ki ku lo fi emi lokan bale pe ko siru ya yo ti mo le je ba je fe gberun odun in joro dojo ale mi ni awon mo aromodomo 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 ni o si ma je lo tori mo se le mo si ti se pension mi le nibi ta awon mo ti ma dowo ba. Eri pe nu gbogbo nkan ti mo ti wa so bo yin na ta ba ni ka yo akole oro mi un ti o dale lori oju itelorun lo itelorun ni ogo olobori ohun gbogbo teyan ba ti le ko re ni janu yo ni itelorun teyan ba ti ko re ni janu koni loju kokoro eni o ko re ni janu koni sagbere eni o ko re ni janu to ni itelorun koni jale oni garun wo nkan te lomi eto tolorun ni fun ohun ni o duro le ise yowu teyan ba nse ti o ba tin wo ago alago sise ti o ni afokansi ti o ni afojusi ati afi okansi olorun ma ja sise onise ni to be fokansi to fojusi to si fokansi ko si ni ola olu ni di seje ise yowu to ba yan layo imoran mi oju be lo lekan si rasaki Olayiwola lo ko mi te npe ni Ojopagogo e kaabo.